We are on the boat. We are on the boat going up. Omiwa, you'll find Omiwa. Okay, I walk back. Lori, okay. Captain, that's why Lori, okay. Toro, you should go to cause, okay. Toro, look, consile. I'm a goke. Money, Omi London, find Omi Ele ilo. Omi Ele itiki o. Omi lo bi je. Oya wo boy. Kilo se captain. O ti ba fengbo. You terrible. Ti ba fengbo wa mo pe. London la wa ti wa o. Gbogbo ti to sale. Awo baba baba. Awa o pe ke la wa loke.